your account. Ni omo ni fi oye lagu. Oro gbo lo ni ogbo. Obi lo ni obi kudalu. Ko gbo ko to to fo daru. Ko ma gbere gbere egbe. Omo ni fi oye lagu. Ero abu ma lodo kan te. Adebayo, iwo le ro abu ma lodo kan tarara. Omo du ko do kan. Eyi to san wereke to san wereke. O de iku ni osile loda bata. O de iku ni ade lawe lo ba dogun. Won ni asa keke o gbodo bu mu. Oko aduke omo simbadi. Baba ni femi baba to bi loba. Ero abaja, won o gbodo bu sase. Kikida oni sabara ni omu mi o do na nbe. Ero kare le ife. Ni le bayo. Ero kare le ife. Eh lojo ja. Tell me.